لا نفرق بين عيد من رسولي وقالوا سمينا واتانا كبرانك ربنا ولك المصير لا يكلف الله نفسا الا وسعها لها من كثر بركاتي ربنا لا تعزنا ان نسينا هوتانا ربنا ولا تؤمن علينا انسيران كما مثل الذين من قبلنا ربنا ولا تؤمن علينا ما لا طاقه لنا به وفوانا واغفر لنا وارحمنا انت مولانا فانصرنا على القوم الكافرين يا سامينا فانصرنا على القوم الكافرين اسير يومي اوكو كوساني توري اسير يومي اوكو كوساني توري I'm not going to be a man. Ni atokedele wali ya wagomi na mbembi ya wagomi na ida ejale siwa emabo ni wali wa wafa mtafi vepe lo lori tampan one ni kwe chiaba kwe ikokuwa beda ikokuwa benye awakazi tise mwati lolana e yindo zi ila wabai bubo ina esi wale abalbarika nabi asibi olohun egbe tampan olohun je onja amina ya gomina elele fa fa ta fi pelo lori tampan ni tampan olo fa ta egbe allah akbar allah akbar ala na brada so tampan dey ah ala na brada ki kokon wa saka wa olo fa ta ebe lo olo fa ta tampan no gbogbo ni oro tampan ba ti kan yo de bi owo yi Allah akbar ala na brada ki oya awon 45000 akọdí mi ojìdì gbogbo ọmọ tó náà wá bí ojìdì tẹ̀lé tánfàm ẹ̀yìn dáńtà kó yá jù fún ọ̀tà ọ̀sán ọjọ́ ká gbogbo fún ọ̀tà tánfàm ẹ̀jẹ̀ mi ẹ̀yìn tẹ̀sí sáré ẹ̀wọ̀ ọ̀tà ó yá fún mi tẹ̀lé dúpẹ́ dáyé sí mi à yá akọbí wa gọ́ndé ń bí bẹ́ẹ̀ gbogbo yìí ta prs ó yá abẹ́lẹ́sì sẹ́kìtì ìta. Alaga alagelu yawo tampa awo tampa oya iya wa lo sun kile njo ko se oya gogo ye mo bon gogo tampa la do kele re asuruka oya ruka wa wa ile ori ga do lo asuruka le ye se tampa ni oya ruka le le ni oya ya ba do ni o gogo tampa la papo oya bismillah Ebay lo enta wa wo sa lo fi yo. Alaga. O be. No. Alaga ko ya da. Aya owo tan pa ti da. Alaga. Ero an lai lai. Olobi. E lo ni ti so. Laye. Olobi ile aya bismillah. Yata. O si joko. Ejide. Alaga. Owo tan pa. Ejide alaga. Sasa o si joko. Sata. Kini se wo? Ori o pe je at. Olobi ile. Alaga kuki Santa Santa Tampumbe won ko letter lowo asiwaju ale asiwaju PRS PRS owo ni owo tampa na nta lo owo ale ge ah ki ba se ri e ba bo nta ti be ta te ji ero ero ya ero won won sa ye owo patapata mo yo no PRS won ku won ko e se se duro la Mutaruda Abuda Ojere Mutaruda Alaare Abuda Kowewa Onja Kosimbi Iyawo re ti wo Iyalekan Iyalekan Ibrahim Adebisi Secretary temi ni yo mu ko ni oje Awa Lagelu Remi Fonari Remi Ọ̀pọ̀ àlà lábẹ́ríkà bọ̀lọ́wà ó yẹ kó ọ̀tà gbogbo yín ìta ìta owó ìta.
when you want to say, why? I'm a low, young woman, I'm a low. Hello, what up? Have you been in Celebia Wada? Yes, Sando Tomana. Hello, what up? Let me do what you're wrong. Ah, that way you want to be someone. You work with Kinada. Life, why are you long? Bọ́lá ọba wọ ló lé kẹta rẹ̀ yóò bá ti tẹ̀lé wàhálà tó bẹ̀rẹ̀ wọ́n bá pariwo ẹ̀gẹ́ ọlọ́run o ọlọ́run o àmọ́tẹ́lẹ̀ mi bá tẹ̀lé àsàlátì ló gbẹ̀yẹ àsàlátì fẹ́ fi gbà nǹkan lọ́wọ́ ọlọ́run tó gbẹ ọlọ́run ò lè má ṣe é ìkẹ́ fún gbẹ̀yìn tápá yìí ọlọ́run àlùbáríkà níbi ìwádìí ọlọ́run alájọ ọ̀dọ́jọ́ rẹ̀ bẹ́ẹ̀ ni alájọ ọ̀dọ́ yìí ọlọ́run wọlé àlùbáríkà níbi ìwádìí ọlọ́run ọlọ́run pé ọlọ́run dẹ́kun yọ ẹsẹ̀ tápá gbẹjọ ṣe lẹ́sẹ̀ orí tápá ọlọ́run méjì owó àwọn ọ̀kẹ́ tí wọ́n ti wà ní gómìnà náà látàná wọ́n ṣe é ayé ni ó dáa ẹ̀yin náà ń ṣe ti lọ́wọ́ báyìí ọlọ́run dẹ́kun yọ ọ̀dájọ́ wa bọ́ sí àbí ọlọ́run méjì ọ̀dá ọdún máa yẹ lọ́wọ́ ọlọ́ ọlọ́run mẹ́jọ kí ọ̀pá ẹgbẹ́ náà mẹ́jọ ṣe lọ́wọ́ gbogbo ẹni tí wọ́n wá pè yí tí ẹ sọ́nù wa ẹ pé kí ní tó fẹ́ gbà ẹ sì tójú sí wa gbogbo ọjọ́ bẹ́yìn náà bá ń di ọlọ́run ọlọ́run ò ní bí sàpọ̀tì ọlọ́run ò ní bí sàpọ̀tì ọlọ́run ò ní bí ọlọ́run wọlé àpé inú mi dùn sí yí ẹ̀yin náà sì dùn sí wa gbogbo tó bá kú dẹ́yìn náà fẹ́ gbà níwájú ọlọ́run ọlọ́run má fi dùn yín gbogbo ẹni tó ti ga lẹ́nu sẹ́yìn táyé ti mọ̀ á ọlọ́run dákọ̀ ọlọ́run méjì ẹwọ́ ọkàn gbogbo ẹni tó ti ṣe dáadáa ń bẹ̀ tí gbogbo ayé ìdìbò ti ṣe dáadáa ọlọ́run má sọ yín dẹni àná. Baba, I like you, I am. I hear it.